Mo kí gbogbo ilé lọ́kùnrin lóbìnrin. Orúkọ mi ni High Chief Yèyé Adéọ̀sùn, Ìyálóde Ìwàrẹ̀fà, olórí ọlọ́sùn ìlú Ògìjò. Ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́ mà, kí ni à ń pè ní ajé? Òrìṣà tó jẹ́ pàtàkì jùlọ ní ilẹ̀ adúláwọ̀, káàkiri gbogbo àgbáláyé gan, òun ni òrìṣà ajé jẹ́. Ìyẹn jẹ́ wípé a lè pe ajé ní òrìṣà. Òrìṣà ni ajé. Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́, kí ni ìtàn tó rọ̀ mọ́ ajé gẹ́gẹ́ bí òrìṣà tí a lè rí nínú odù Ifá? Ìtàn tó rọ̀ mọ́ ajé tí Ọ̀rúnmìlà bá wa sọ nínú ẹ̀, ìtàn náà pọ̀ o, tí kò ń ṣe ẹyọ kan, tí kò ń ṣe méjì, bọ̀ nínú ètí àwọn tí wọ́n tó nímọ̀ dáadáa tí wọ́n fi ṣe ìlà wá lọ́wọ́, nínú Ògbè Alára, tá a bá lọ sínú Ògbè Alára, a máa rí ìtàn ajé níbẹ̀, níbi tí kò ń ṣe pé owó nìkan ni ajé ń fúnni o, ajé ń fúnni lówó, ó ń fúnni lọ́mọ, ó ń fúnni lọ́kọ, ajé ń ṣẹ́gun fúnni. Tá a bá lọ sínú Ògbè Alára, Ògbè Alára bá wa sọ̀rọ̀ tó pọ̀, ó ní èní fara, ọ̀la fara, adé á fún òkùnrùn tó ń kógun lọ sílùú Ìlàjé, ẹbọ láwo ní kó mú ṣe, ó gbẹ́bọ níbẹ̀, ó rúbọ. Ibi tá à ń pè nílùú Ìlàjé yìí, nínú Ògbè Alára, ọba tó wà níbẹ̀, ajé kó wọ inú ẹ̀, ó ní kí wọ́n ṣètùtù, torí ajé ni wọ́n ń bọ nínú ìlú yẹn, nínú Ògbè Alára. Ó ní kí wọ́n ṣètùtù pé wọ́n ń bọ̀ wá kógun jà wọ́n, wípé torí wọ́n ti ní ọrọ̀ tó pọ̀ jù nílùú Ìlara. Ìgbà tí wọ́n débẹ̀, wọ́n rúbọ, ajé ṣẹ́gun kú fún wọn, ó ṣẹ́gun àrùn fún wọn, kò jẹ́ kógun ó gbé wọn lọ nínú ìlú yẹn. Wọ́n wá lówó mówó, wọ́n ní ọlá mọ́lá, wọ́n ní ire mọ́re. Ògbè Alára ló sọ bẹ́ẹ̀. Ẹ ṣé mà. Ẹ jọ̀ọ́ mà, ta ni Olókun? Olókun Sẹ̀mí Adé, òkun dúdú eyín ẹ̀ funfun, Olókun àjẹtì ayé, obìnrin lolókun, obìnrin, òkun dúdú eyín ẹ̀ funfun, obìnrin ni. Bẹ́ẹ̀ni. Ẹ jọ̀ọ́ mà, àjọṣepọ̀ wo ló wà láàrin Olókun àti ajé? Olókun àti ajé, à á pè wọ́n bíi ẹ̀gbọ́n sí àbúrò, àbí àbúrò sí ẹ̀gbọ́n, torí ibi tí ajé bá wà, ibẹ̀ ni Olókun wà, ibi tí Olókun bá wà, ibẹ̀ lajé wà. Ajé Ògúngúlùsọ Onísọ̀bòjì. Báwo la ṣe máa ń bọ ajé, àti wípé kí ni pàtàkì bíbọ ajé? Bí a ṣe ń bọ ajé, bí wọ́n ṣe ń ṣe láké kọ́ ni wọ́n ń ṣe lóko. Bí a ṣe ń bọ ajé, tí ajé fi ń rọ̀ fún wa sìn, èkúrú ọ̀gẹ̀dẹ̀ lájé ń jẹ lótùfẹ̀, lájé fi ń yálé ẹni, èkúrú ọ̀gẹ̀dẹ̀. Mo ti pẹran ọ̀gẹ̀dẹ̀ lẹ́dájé, ajé kó wá bá mi gbé, ajé kó wá bá mi jẹ. Wọ́n ń fi èkúrú bọ ajé pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnì, pẹ̀lú ẹyẹ ẹtù àti ẹyẹlé, pẹ̀lú àgbò, ó ní wọ́n fi ń bọ ajé. Téèyàn bá dẹ̀ bọ ajé, ìwúlò ajé bíbọ yàtọ̀ sí kókówó fúnni, ó ń ṣẹ́gun fúnni, ó ń fúnni lọ́kọ, ó ń fúnni lọ́mọ, ó ń ṣe gbogbo nǹkan fún wa. Òrìṣà tó lágbára, òun lòrìṣà ajé. Ẹ ṣé mà. Níbo ni wọ́n ti máa ń bọ ajé? À ń bọ ajé, wọ́n ń bọ ajé ní Olókun. A lè gbé ajé lọ sí Olókun, tí a bá dífá, tí ó bá mú Olókun pé ajé tó wà nílé yìí, ó yẹ gbé. Olókun ni ó ti fẹ́ kí wọ́n wá bọ̀, wọ́n á gbé lọ sí, wọ́n máa dífá fún ni. Tí wọ́n bá gbé lọ sólókun, ní tó bá fẹ́ gbà, bó bá jẹ́ yẹtù ni, bó bá jẹ́ yẹlé ni, tó bá jágbò ni, wọ́n á pa fún un lólókun. A dẹ̀ ń bọ ajé náà nínú ilé nídìí òòṣà, torí ibi tí wọ́n bá gbọ́sùn sí, wọ́n máa gbájé síbẹ̀. Kò sí irúnmọlẹ̀ tí ò fẹ́ ajé, gbogbo wa la fájé, ajé àfilé wa ṣe gbogbo. Ìyẹn jẹ́ wípé a lè bọ ajé nídìí òkun. Bẹ́ẹ̀ ni, a lè bọ ajé nídìí òkun. Ṣé ẹ lérò pé ajé jẹ́ nǹkan tí èèyàn lè jókòó tì, pé kí èèyàn bá jókòó? Ìyá mi, àtòjẹ tó tà, ajé Ògúngúlùsọ, ajé anamọ́ná yá nàgbàtà ṣíaṣíà, ajé tó jókòó tì, ajé àgbà òrìṣà, ó tó jókòó tì, ajé ó tó láti jókòó tì. Ó jẹ́ pé kí èèyàn bá jókòó tì ajé, ó máa sàn. Ó máa sàn yàn, á rí jẹ, á rí mu, á rí lò, á rí iná níjẹbọ, á fòtítọ́ ṣe. Tó bá ti fòtítọ́ sin ajé, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́ mà, ṣé lè bá wa sọ oríkì ajé? Ajé Ògúngúlùsọ Onísọ̀bòjì, ajé anamọ́náyé anàgbàtà ṣíaṣíà, ajé tí ń ṣẹ̀gbọ́n dàbúrò, ajé tó ń ṣàbúrò dẹ̀gbọ́n, ajé jẹ́ ní ẹ lọ́wọ́,
má jẹ́ ní ẹ lọ́rùn. Ajé tá a múrokùn la mú ṣe dẹ ẹ̀. Ajé ògúngúlùsọ onísọ̀bòjì onípàṣán ọ̀wẹ́rẹ́. Ajé tí ń ṣẹ̀gbọ́n dàbúrò. Bẹ́ẹ̀ ni ajé ògúngúlùsọ. Ajé jẹ́ ní ẹ lọ́wọ́ o, má jẹ́ ní ẹ lọ́rùn o. Ìjọba kí ni èèwọ̀ ajé? Ajé ní èèwọ̀ o. A gbọ́dọ̀ fi epo pupa bọ ajé. A gbọ́dọ̀ fi àdí bọ ajé àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bá wa súre fún àwọn tó ń wò wá. Gbogbo ojú tó ń wò wá nílé, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ajé àfilé gbogbo yín ṣe bùgbé báyìí o. Ẹ bá wọn lájé lọ́wọ́, ẹ ní bá wọn ní lọ́rùn. Ẹ rájé lò, ẹ rájé jẹun. Ajé olókun, ajé ọlọ́ṣà, ajé àfilé gbogbo yín ṣe bùgbé pátápátá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sunkún fájé, tẹ fẹ́ kọ́lé mọ́lé, tẹ fẹ́ ralẹ̀ mọ́lẹ̀, ajé á tó yín lọ́wọ́, ajé á tó yín lẹ́nu. Ẹ rájé fi ṣe nǹkan rere lóde ayé. Wọ́n máa ń fajé kọ́lé mọ́lé, wọ́n fi ń ralẹ̀ mọ́lẹ̀. Ẹ fi kọ́lé mọ́lé o, ẹ fi ralẹ̀ mọ́lẹ̀ o. Ajé àfilé gbogbo wa ṣe bùgbé o. Elédùmarè jẹ́ kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Òkìkí ọlá yìí, ẹ bá wa ra owó sí orí dátà kẹ́ fi máa bá wa wò ó. YouTube tó wà òkè ni, tó dáa, tó ń gbé ẹ̀sìn ìbílẹ̀ lárugẹ, tó ń gbé ìṣẹ̀ṣe lárugẹ. Gbogbo owó tẹ́ bá fi ra dátà ìlọ́po ìgbárùn mọ́lẹ̀ ó máa dá padà fún yín. Iléeṣẹ́ tó wà yìí náà báyìí, iléeṣẹ́ náà ó máa tún gbòòrò sí ni. Iléeṣẹ́ náà ò ní túká báyìí o. Gbogbo àkójọ inú ilé ẹnìkọ̀ọ̀kan pátápátá kò ní dàrú báyìí o. Gbogbo bí tẹ́ bá ti mú tọ́rọ́, tẹ́ ti mú kọ́bọ̀, tẹ́ fi ra dátà, tẹ́ fi ń wo Òkìkí ọlá báyìí, ọwọ́ yín ò ní gbẹ, orólókun ń gbẹ, ọlọ́ṣà ń gbẹ, ọwọ́ gbogbo yín ò ní gbẹ nínú ilé yìí. A rí bí àṣẹ bẹ́ẹ̀. Ẹ ṣé púpọ̀ mà. Ọkọ mi.